olùṣègùn ní ọmọ olùṣègùn ní ẹ̀mí mímọ́ olùṣègùn ní mẹ́ta lọ́kan ọlọ́run Bílẹ̀wùmí Ọ̀ṣọ́fà mo fẹ́ kó máa gbọ́ nǹkan yìí mo fẹ́ sọ ní ìsìn o ọlọ́run mọ̀ ṣe Orímọ̀ládé mo fẹ́ kó máa gbọ́ nǹkan yìí mo fẹ́ sọ àlàyé tí mo lásìlẹ̀ Yorùbá kò dùn mọ́ mi nú ó ti pé 21 days tí mo ti wà lórí òkè yìí torí ilẹ̀ Yorùbá yìí ká lè gbà mí níra kò dá ká gbọ́ wípé àlà tí mo lá kò dá ká gbọ́ wípé àwọn Fúlàní wá sọ̀rọ̀ kí wọ́n lọ kó gbogbo àwọn olórí wa kò dá ká gbọ́ wípé àwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní kó gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kò dá ká gbọ́ wípé àwọn Fúlàní wá àwọn sẹ́nítọ̀ àtàwọn gọ́fúnọ̀ sí wa wọ́n bẹ̀rẹ̀ sí ní kó wọn nígbà tí wọ́n kó wọn tán ó ti wá fàbọ̀ sórí àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó kù Ọlọ́run o má jẹ́ kí ìran burúkú ṣẹlẹ̀ lórí ilẹ̀ Yorùbá má jẹ́ ìran burúkú ṣẹlẹ̀ lórí ilẹ̀ Yorùbá gbogbo àwọn tó wá fẹ́ kí ilẹ̀ Yorùbá máa lọ sókè Ọlọ́run o máa bá wa ràn wọ́n lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tá a bá wá bí nínú ọkùnrin ni àbí tá a bí nínú obìnrin kódà kó fọ̀bẹ gbé jáde kó sọ pírẹ́sọ̀ fún Ọlọ́run bàbá àmú Ọlọ́run bá fìyà jẹ Olúwa ó bá dà kókó ṣàánú fún wa adúpẹ́ pé ó ti gbọ́ Olúwa mo dúpẹ́ pé ó ti gbà Jésù Kristi Olúwa wa. Ọlọ́run o gbogbo ẹ̀yin olórí wa ilẹ̀ Yorùbá ṣé ẹ rí bá a ṣe wà yìí àwa wòlíì àwa ìránṣẹ́ Ọlọ́run àwa náà ti ṣetán láti jà fún ilẹ̀ Yorùbá a ti ṣetán láti gbàdúrà ṣùgbọ́n ẹ̀yin olórí wa báwa bá ṣe wá ń gbìyànjú wípé kó lè dáa bẹ́yìn bá ń gbìyànjú pé kò ní dáa inú èpè inú àdúrà a máa fi kan ránṣẹ́ sí yín bẹ̀ Ọlọ́run ò bá wa ṣẹ́gun gbogbo àwọn ọlọ́tẹ̀ ilẹ̀ Yorùbá yìí. Olùṣègùn Olùṣègùn ní bàbá Olùṣègùn ní ọmọ Olùṣègùn ní ẹ̀mí mímọ́ Olùṣègùn ní mẹ́ta lọ́kan Olùṣègùn. ẹyin náà bá ti ń bọ̀ sí dayo tó bá ti ń múyàwó ẹ̀ wá ọbẹ̀ wẹ̀ sí ẹ̀ ní kò sí nǹkan méjì. torí ìwọ sọ fún mi pé ó pa mí 12 nonsense ẹ fowó dúró o. Bàbá èyí tèjì ń tẹ̀ tàǹtẹ̀rín tàrùn tẹ̀fà ó kọlẹ̀. Bàbá ẹ kò mú nǹkan ọdẹ ìṣẹ̀lẹ̀ wọ́n ní bàbá èyí tó ń gbé ẹ̀ Sunday Igboho èyí tó ń gbọ́ ẹ̀ lọ́mọ Adéyẹmọ pé wọ́n ti mú bí ẹ̀mẹ́yìn sí kókó sí kó ní kankan ṣe sí. ẹ̀sìnké sórí nǹkan tí kan dùn mí lórí ọ̀rọ̀ Sunday ni pé ó yẹ kí Sunday ó lọ jókòó ara ẹ̀ kó máa jẹsẹ̀ mọ́ kí ló kàn ó mú lẹ́ẹ̀mẹ́rin kò disappear kò dọ́fẹ́ sọ́nọ́gùn. ṣebí àwọn kan sọ wọn ló máa ń pè bọ́ wọn ló máa ń pè bọ́ pé ṣe ìbọn dè máa dọ́wọ́ ẹ̀ ẹ jọ ìgbà tó mú kí ló ṣe ìgbà táwọn dín ẹsẹ̀kìsì àbí kí náà pè wọ́n ìgbà táwọn wọlé ẹ̀ òun ò ṣe pè mọ́ ó pa àwọn dànù. bí mo ṣe wà yìí mi ò kí fẹ́ ṣàkọ́ni o àmọ́ náà go tó bá jẹ́ pé Sunday Igboho lè wá bá mi pé Jẹ́gẹ́dẹ́ o ẹ ṣe oògùn fún mi o màá ti gbọ́ oògùn fún màá gbọ́ oògùn fún. ẹ̀yin náà oògùn lẹ́kọ̀ọ́ fi wòran ìdí yín. Bàbá Jẹ́gẹ́dẹ́ àgbàyà nìyí nọpọlọ ibi tó yẹ kí yóò ti bá ọgbọ́n bẹ̀ tí yóò bá bá àgọ́ bẹ̀ irú rẹ̀ ò dáa. Bàbá Jẹ́gẹ́dẹ́ àgbàyà nìyí nọpọlọ nílàkàyè ọkọ̀ dàgbòsì lásán ni ibi tó yẹ kí yóò ti bá ọgbọ́n bẹ̀ tí yóò bá bá àgọ́ bẹ̀ irú rẹ̀ ò dáa kò tọ́ sí yín. ṣé irú nǹkan tí Sunday Igboho ṣe àbí kí ẹ pe orúkọ rẹ̀ rẹ̀ ṣé ẹ lè ṣe ìjàpá nóògùn ni òfin wòrán di ẹ kàn mọ tí ó sì kiri ni ẹ ní sí àárọ̀ ẹ ní sí ọ̀sán àbíkẹ́ máa dùn kó sì di àárọ̀ gbogbo ilé ọlọ́tì àdúgbò pátápátá lè mọ̀ egungun lọ bọ̀ Olúwa ẹni tí eré bí ọ̀pá orò. jẹ́mi lọ́wọ́ ọ̀tá jẹ́mi ẹdúró ṣé gbogbo ọ̀rọ̀ tó sọ èmi ni mo ní. Bàbá Jẹ́gẹ́dẹ́ ẹ̀yin lẹ ní ṣé ẹ rí ìgbà tẹ́yìn tí ń bọ̀ tó ti máa mọ ìdáná ó mú ìyàwó ẹ̀ wá sí dayo mo ti mọ̀ parí pété wà ní ọ wá kayọ̀ mi ẹ wò ayọ̀ mi. farabalẹ̀ tó fẹ́ máa sọ̀rọ̀ sí ìyàwó. ẹ wo ẹ gbóná ìwọ ọmọ ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ èmi ló sọ̀rọ̀ sí ìyá rẹ̀ ò lẹ́kọ̀ọ́. ìyá yín lẹ́kọ̀ọ́ tó yá bí. ẹ̀yin lẹ gbọ́ ẹ̀ lọ́pọlọ. Sunday Igboho ohun tó ń ṣe ẹ gbọ́ etí yín di àbí ẹ̀ ríran ohun tó ṣe lọ́jọ̀dàn ó láwọn Fúlàní lọ ní Àgbọn ní Ìgbógúnlẹ̀ àti Ìjòhùn àti Ìbàràpá káàkiri ilẹ̀ Yorùbá èwo lẹ̀yin ṣe inú ẹ̀ bí mo ṣe ń wò yìí Fúlàní ló dóyà yìí. bẹ́ẹ̀ni Fúlàní ló dóyà Jẹ́gẹ́dẹ́ wàhálà dé. ẹ mọ̀jú kẹ́ ẹ máa mutí kẹ́ ẹ máa tayọ̀ káàkiri ìlú bó ṣe rí okùn ṣòkòtò. wọ́n fún Fúlàní bíje. ọlọ́run ẹ̀ náà pọ̀lọ́ wẹ̀rẹ̀ ń ṣe ohun ẹ̀ nílà ká ìkọ́bọ̀ ẹ̀yin wo Sunday
akọ́sí lọ akọ́wẹ̀rẹ̀ lọ akọ́wẹ̀rẹ̀ lọ akọ́wẹ̀rẹ̀ lọ akọ́wẹ̀rẹ̀ lọ ẹyin nìkan odidi orúkọ yìí ẹjẹ o odidi orúkọ yẹn nìkan wà lágbé. àwọn oníranù òṣì àbíṣe orílẹ̀-èdè. Sunday aṣọ ra yẹn ṣó yẹ kó di pé irú bàbá àwọn bàbá yìí lè máa bá. ẹ̀yin Sunday Igboho lèmi wà ẹ̀yin ẹni mo wà. ẹ wọ àwọn tí wọn mi ì tẹ̀ fẹ́ mọ̀ ẹ ká ṣe ra yín ní àdúgbò mi ò fẹ́ ràkúrakú o ẹ ti gbọ́. wo dáa fún ẹ.